got me actually. Thank you. That was a fast one. You put a fast one on me. Thank you. Thank So I was going to go and pick grilled fish. Actually, good fish were running. Grilled fish. Àṣeyí sámádùn ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún re ló máa ṣe ire ló ní orí ìrìn àfirè mo ní ọdún pẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ̀ gangan orí àgbẹ̀ ní jàǹfà àgbẹ̀ orí àlùkò ní jàǹfà lùkù ìṣẹ̀dá rẹ̀ ò ní padà lẹ́yìn rẹ̀ òpó lẹ́jọ́ sọdún tó kọjá wọ́n ti kú wọn ti lọ wọ́n ti filẹ̀ ṣaṣọ́bùra àní ọdún pẹ́ lọ́wọ́ orí rẹ̀ ọ̀rẹ́ bá rẹ̀ Ọlọ́run mi o. Ọlọ́run mi ò ẹlẹ́dá mi ni àpọ́nbẹ́pọ̀ ìyàwó èyí mẹ́nugun wà ní nǹkan sí òkú ọdún òkú àìṣeyẹ òní o èyí tó ṣe lónìí òní já ṣe mọ́ àyàfájọ bí o mo kí ọ kú oríire lágbára Olódùmarè onífọdún èyí ṣàṣe mọ́ ó máa dàgbà sí nínú owó nínú ọmọ àlàáfíà àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ òkìkí látò kàn kárí ayé lágbára Olódùmarè kó mọ́mọ́ ní ìdòkú lálẹ́ ó tí mọ̀ ṣe lójú aráyé àìní mọ̀ ṣe mọ́ ọmọ ní kọ́gùn sẹ́dẹ̀rẹ̀ lágbára Ọlọ́run ọba ikú ní bá ń bẹ lóde àyà fún wọn àrùn ní bẹ lóde àyà fún wọn ìbànújẹ́ ní bá ń bẹ lóde àyà fún wọn àyàfà ìjọbí òkú oríire òní o. ọ̀rẹ́ máa lè ọ̀rẹ́ rẹ̀ pàtàkì olóríire Àṣàbí Adémọ ní òun bá sí gbàgede Olúwaṣe yé àdùn ló ní àmà kíyọ dáadáa ó ní dákun bá mi kọ̀rẹ́ mi ayọ̀ mi ni ìdùnnú mi ni oríkòsùn mi ni òjò pa mí ó máa pa nìkẹ́ mi o òrùdákun máa pààyà fàjọbí mi ni òkun rẹ̀ yìí gidi gan kò ṣe fàájú ilé ayé yóò ní dojúrú ọba tó sóyún pọ̀ kó má má ní àyè títí láéláé ó dílé gbàdò yé wa ọmọ ṣe tọrọ òtún lẹ́lẹ́ owó yẹlé ni wọ́n ò sí ẹ̀ sọ́wọ́ òtún ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ bàbá tó bí lọ́mọ ni Ọlọ́run mi máa gbọ́ ọ kò sẹ́ni tó lè kì ọ́ ju bí tí kìlẹ̀ bàbá tó bí lọ ilé ọmọ wọn lẹ́gbàdo ìyé wa o ọmọ kúlọ́dọ̀ kú mọ̀tọ̀run ògbórí ilé wa yé ọmọ owó yẹ lónìyàn o ọmọ òṣìyẹ ìta òtòṣì wọn ò yẹ ọmọ ènìyàn ọmọ ògògbó kúlọ́dọ̀ ọmọ kú mọ̀tọ̀run ògbórí ilé wa èèdìgbò wọn lẹ́ni arákàn ní jíjọ àwòsàn ẹ̀sán lọ bí yóò kú ọmọ pọ̀ ìtọ́kìlọ́ ni wọ́n lóde gbó lóde gbó ọ̀tàrà lọ́mí àwọn ọba èèdìgbò ọmọ bàbá tẹ̀mí tarẹ́ òkú lọ yóò lẹ́jọ́nú bàbá yín kú sóko ó dàpọ̀ òkú tẹgbẹ́ lọ́jà tí ó dà mo ní kíní yìí tẹgbẹ́ lọ́jà tí ó mọ́wó lẹ́rìn bàbá yín dá sọ fún ohun mọ̀mọ́ lẹ́mí pé lẹ́mí ìjàmbá bàbá tó bí délé o mo bógiri òde oníyàwó mi délé mo bógiri òde ògiri omi pọ̀jọ́ ká lọ ló bá dín kókó aláwọ̀ máa jẹ́ fún mi ọ̀pọ̀ ọjọ́ ká mi lọ ògiri dámọ́nú bàbá ọ̀lẹ èdìgbò ọmọ bàbá tẹ̀bí tàrẹ òkú lọ́yẹ̀ ẹlẹ́jọ́ bàbá yín kú sóko ó dápọn lòkú bá dúró sí ìbálẹ̀ lọ́rùn ẹ̀yin lọ́mọ ọ̀rọ̀ jálu ni ọ̀rọ̀ jákẹ́rẹ́ ọ̀rọ̀ jálu ni ọ̀rọ̀ jáluyàn ẹ̀yin lọ́mọ káyà yáyà kọ́ lọ́rọ̀ ó gbọ́ ògbọ́ lọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ ó bá jẹ́ kọ́ lọ́rọ̀ ó gbọ́ kí lọ́rọ̀ ó ṣe dá